Ìyálóde pèdèpèdè mo dá sọ́lá ayọ̀ ládùn joyè alápẹ̀pẹ́ lé lọ́dún happy birthday. Simbaniki ká ọdún wa kọjá lọ kò sọ bá bí rẹ. Ìwé mímọ́ wí pé èyí ni ọjọ́ tí Olúwa dá, àwa yóò máa yọ̀, inú wa yóò sì máa dùn nínú rẹ̀. Nítorí tí mo dá sọ́lá ayọ̀ ládùn joyè, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Lédè alápẹ̀pẹ́, ìyá ewé, ìyá àpótí ọgbọ́n lé lọ́dún, ní òní ọjọ́ karùn-ún oṣù kẹta ọdún tí a wà yìí, iléeṣẹ́ Mr. Lecturer Media Productions MMP àti iléeṣẹ́ OGM Recording Studio, ọjà Anáyè òkè òní tí òṣogbo, Anki Mama wa, àgbà pèdèpèdè, small but mighty, mo dá sọ́lá ayọ̀ ládùn joyè, the CEO alápẹ̀pẹ́ Media Productions, pé wọ́n kú oríire ọjọ́ ìbí, ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọwọ́ pawú burúkú, ẹ fèrègì jóbi tuẹ̀tu ẹ̀. Gbogbo èso tọ́lọ́run fún yín, wọn ò ní rẹ̀ dànù. Bá a ti wí, bẹ́ẹ̀ ni yóò rí. Àmì lorúkọ Jésù. Ìwọ ni Ìbàdàn mi sí ọ̀gàn nílé Olúyọ̀lé. Ìwọ lọ máa gẹṣin kólé. Ìbàdàn ọmọ jòrò sùn. Ọmọ jẹ̀gbìnyọ̀. Ọmọ jẹ̀gbìnjẹ̀ karahun. Ọmọ fi karahun fọ́ orí mu. Ìbàdàn májà májà tó fi kara iwájú lẹ́rú. Ìbàdàn ìlú òjò olúkúlóye. Ìlú Ajayi Ògidì Olú Oníkànga Àjípọn. Ìlú Ògúnmọ́lá Olódògbo Kẹ̀rí lójú ogun. Ọwọ́ Sokoto Kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbàdàn tí kì í bá ní sọ̀rí àìmúni lọ sógun. Ọmọ bèrè kó tó wọ̀ níbi olùgbéńjàre olóhun. Àṣeyí sàmọ́dún, àsàmọ́dún sẹ̀mí. Ìgbà ọdún, ọdún kan ni lórúkọ Jésù. Àánú tí mo rí